Jobi, ama da mi lorun adara lewa mo ni won o sako si won aladu ke mode mo tun ti gbori esa mi de edun jobi ejiri e mo bo lodo mi kain de oluwa se won de dipe eke onta alase atolu dari oba keni international limited oman abroad taiwo oluwa kayo de odedipe alase atolu dari chaos music international ekwodun ekuyedun mo podun ayo lesi mo se lagbaro lorun oba titan oni ye tan lai lai egbo ni je rogun gba mi lagbaro lorun oba ise yin oni di se mo yin lowo e kere oja wanu le o omo nu odiki iku seyin odi e ti sodun odun nina e wa ni fodun we yi sa se mo lagbaro lodu mare oba to je rodun so wa di le awon baba to bi yin lomo odi salusin isalu yeye omade odo omade ere oma pagba sonlu o mo kere mo mu pe eji mo po jojo aro susu lalo Oluwa seun Oluwa kayode e mo gboriki awon babe yin oju agba kiro lasan bo ba peru atun po omo apa joji tohun te wu orun re omo ri de panda ni won gboriki awon babe yin eyin lo mo lasi wo omo ara kadun legbe omo ara kadun lagba eni ara ka o badun mo mo gbo wi pe inu Oluwa re lo ba je ninu le baba to bi yin lomo edun jo bi ejire edun gbori igire ferefe okan mo fe bi eji lo wole to mi wo be kisi be kese to be si ni alakisa to sa alakisa do ni gba so oju ni poki iru ni ti emi omo meji alaroro edun jo bi lo fi mama sinu ka to fi baba sori esin bumi ki n bore le ki mi n pada leyin re ejiri ara sokun edun jo bi obo mo eku odun ti sadun odun ninu aro nini yin e ni gbenu kolo bowo ran lagbaro lorun oba aduke jantale mi je omo mo ni kuto onu kain de oluwa se won de dipe eke onta alase atolu dari oba keni international limited oman abroad taiwo oluwa kayo de ode dipe alase atolu dari chaos music international ase isa modo